ire wọlé dé gbogbo àwa ọmọ Ìgbẹ́sà màlé nílé lóko lẹ́yìn odi. A kú àmójúbà ọba tuntun ọba Abdulaziz Olúwatóyìn Akíndé ọlọ́jà ẹkùn ti ìlú Ìgbẹ́sà. Kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Lóòótọ́ òun lọ́jọ́ ti pẹ́ tó ti yẹ ká lọ́ba, àsìkò sì ti gùn gbọ̀ọ̀rọ̀ bí okùn ṣòkòtò. Àmọ́ nígbẹ̀yìngbẹ́yìn ìjọba gbódùn tó dùn dé wọn là á yege. Gómìnà ìpínlẹ̀ Ògùn ọmọọba Dàpọ̀ Abíọ́dún àwa ọmọ Ìgbẹ́sà ń dúpẹ́, a tún ń dúpẹ́ pẹ́ òkun. Torí ẹni tá a bá ṣe lóore tí ò bá lè dúpẹ́ bí ọlọ́ṣà kóni lẹ́rù ni. Ọ̀nàrẹ́bù Jímọ̀ Ojúgbélẹ̀, Ọ̀nàrẹ́bù Túnjí Akíòsín àti gbogbo ẹ̀yin àgbààgbà tí ń bẹ nílẹ̀ Ìgbẹ́sà. Alhaji Àrẹ̀mú Ọlágbáyé Ọ̀kanlọ́mọ Ọ̀ṣúnba bàbá wa Ìsá Ọ̀gá, gbogbo yín pátá ni mo kí ẹ kú ìfọmọnìyàn ṣe. Nígbà ọba wa tuntun eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á fọ̀hún gẹ́gẹ́ bí ènìyàn. Àbòyún ilé kí wọ́n máa bí wẹ́rẹ́, àwọn àgàn kí wọ́n máa tọwọ́ àlàbòsùn. Ó wá di póró oyè náà kó lé wa àwọn ọmọ Ògùn mi ilé ìpodò. Àṣé ẹni tọ́mọ aráyé bá ń fẹ́ irú wọn kì í lárùn kankan lára. Ìdùnnú ló wá jẹ́ fọmọdé àtàràgbà wípé ẹ̀yin lọ bá yẹ. Kábíyèsí ìrayọ̀ ńlá lèyí o, àti lágbó títí àti wá kanlé àti wà àwòrán títí àti wá forí ẹ̀ tì síbì kan. Ẹni ìlú ń fẹ́ ni yín, ẹ̀yin lọ bá kàn, ẹ sì ti wá jọba. Ṣé ẹ rí ẹni tọ́mọ aráyé bá ń fẹ́ bó bá wúkọ́ lásán a máa ju ayé lójú. Ẹni ayé kò sì fẹ́ bó bá ń lùlù ẹ̀fẹ̀ fúnra rẹ̀ ní òjò, bó bá morin kọ kò ní rélégbè. Báyé bá ń fẹ́ ni ẹ jẹ́ ká mi àṣẹ rere. Èmi Délé ọmọ Bánkọ́lé ìrìn àjò ni mo wà tí wọ́n fi ròyìn ayọ̀ tó mi létí. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ tí ẹ pè mí sórí aago, àtẹ̀yìn tí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ wípé kí n wá kọrin ewì kí n fi gbé ọba lárugẹ, gbogbo yín pátá ni mo kí. Kábíyèsí ẹ ò ní bá wọn kú ikú àjọkú, nítorí igi ẹ̀bá ọ̀nà òun ní gba ikú yeyè kú. Ẹ̀yin ti wá pa kékeré ọ̀dá pẹ̀láṣẹ ọba lẹ́nu. Ènìyàn tó bá wá nà yẹ̀ kú ó di dandan kórìjà ogbè. Àwọn ìyá ti daṣọ bò yín, ènìyàn tó bá darí sọ yín ó taṣọ àgbà mọ́lẹ̀ ni. A kì í wá fomi gbígbóná béégún, a kì í fobi ajó òpá bọ̀rìṣà. Bí ìgbín bá ṣú àfàyà rẹ̀ ko, bí jàpá bá ṣú àfàyà rẹ̀ ko. Ọ̀bàrà àká kó máa ká gbogbo ọ̀tá yín dà sọ́run. Mo sọ yìí mo dúró ná, ìpàdé tún wá dọjọ́ míì. Tá a bá fẹ́ ṣèwúyè, tá a fẹ́ ṣayẹyẹ fọ́ba tí wọn ó pa bíire ewì sí yín létí. Àwọn orin ńláńlá bíi bọ́ọ̀lùkì, àwọn ọ̀rọ̀ kàǹkà tó lè mú gbajúmọ̀ kùnrin. Ó yá kí n wá relé ọba. Ẹ̀yin lọ́mọ Akíndé olówó òdùrú, ọmọ Ògùnbílé ìpodò. Ẹ̀yin lọ́mọ àìlówó lọ́wọ́ Akíndé kì í ṣẹgbẹ́ ẹlẹ́bìrà. Ẹ̀yin lọ́mọ ẹjíyọ bí ìko. Ẹ̀yin lọ́mọ olú ilẹ̀ Ìláró. Ẹ̀yin lọ́mọ ẹ̀rìnlá ògbóko, ẹ̀rìnlá ìbágbóko, tẹrútọmọ ni ìbá kó lọ. Ẹ̀yin lọ́mọ orò ń jẹ́, orò ń fọ̀, orò ń kún yùngbàyùngbà. Ẹ̀yin lọ́mọ ọba kárelé, ọmọ ẹbẹ dímọ̀kọ. Ẹ̀yin lọ́mọ Onígbẹ̀sà màlé, ọmọ abágúnjẹbọ má bàa rọ̀run, ọmọ abákàlà ṣòro má bàa rè gbalẹ̀. Ẹ̀yin lọ́mọ bá ò rí gún a ò gbọ́dọ̀ ṣẹbọ, bá ò rákàlà a ò gbọ́dọ̀ ṣòro, bá ò rí wọléwọ̀de a ò gbọ́dọ̀ ṣòro ilé bàbá ẹni. Ẹ̀yin lọ́mọ iwájú ọlọ́kọ̀ tí í sowó, ẹ̀yin ọlọ́kọ̀ tí í ṣèdìgbà lẹ̀kẹ̀. Ẹ̀yin lọ́mọ ká fọwọ́ wà ká fàjẹ̀ wà kábò ìgèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ́rí. Kábíyèsí kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Gbogbo etí tó ti wá ń gbọ́ mi rí, ẹyẹ méjì kì í jàṣà. Délé ọmọ Bánkọ́lé ni èmi lọ́mọ Ògùnbílé ìpodò, ọmọ Asẹ́yìn, ọmọ Asẹ́ tí ń momi kíkan. Èmi ń Aare Akewi ilẹ̀ Ìgbẹ́sà gẹ́gẹ́ bí ọba abòmí. The Hushman and the Mix.